Olusegun Abiodun Egunjobi o. Ọmọ lọ́dún yẹra wò. Ọmọ lọ́jọ́ bí. Ìgbádùn ọdún kan ní kọ́dún eléyìí kẹ́ ẹ mọ́ fi ṣàṣemọ́. Ọdún tún ti dé, ọdún ti dùn, ọdún ti dùn. Ọmọ lọ́dún yẹra wò. Ọgọ́ta ọdún lórí ilẹ̀ ayé ò kì í ṣe kéré. Mímọ́ bá yín dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba. Ọlọ́run tó ní kọ́dún èyí tún ṣojú yín. Ìbà fọlọ́run ọba Elédùmarè ọba tí ń jẹ́ mi ní. Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀. Ọ̀pọ̀ ni wọ́n jọ bí yín. Ọ̀pọ̀ lẹ́jọ́ sọdún tó kọjá tí ò sí láyé mọ́ lónìí. President Olusegun Abiodun Egunjobi o. Ọmọ wọn l'Egbado. Mo bá yín dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Ẹyẹ máa jubilí rè. Àṣeyẹ lọ́lọ́kàn ń ṣe pọ̀ kẹ́ ẹ̀ túbọ̀ ṣàṣeyẹ. Èèyàn pàtàkì ẹni ọlẹ́ni abiyì láwùjọ. Ẹni tó fẹ́ yín tó fẹ́ gbogbo ẹbí yín pátápátá. Ọ̀rẹ́ àtìgbà kékeré yín. Tẹ́jọ lọ léèwé. Ẹ̀yin tìyàwó yín ló ní pẹ́pẹ́pẹ́ lòun ṣe láró o. Ó ní pé ká túbọ̀ dàgbà kẹ́ẹ̀dógbò. Ó ní páyé yín ò ní polúkúrú muṣu ẹ̀ ní jábọ́ lókè àgbàtẹ́gùn. Mrs. Yinka o. Ìyáàfin Yinka Dàdé Adébáyọ̀. Ọmọ wọn ní Ṣàgá ọlọ́mọ ọmọ ìlúkú mẹ́dẹ́mẹ́dẹ́ ọmọ ìlúkú mẹ́dẹ́mẹ́dẹ́. Yèyé oge ò Chicago ló ní mọ́ pẹ́pẹ́pẹ́ lòun ṣe láró. Wọ́n lè ti ṣe Diamond Jubilee. Wọ́n ní ká ẹ̀ ṣe 70. Wọ́n ní ká ẹ̀ ṣe 80. Wọ́n ní ká ẹ̀ ṣe 90. Wọ́n ní ká ẹ̀ ṣe 100. Wọ́n wá ní ká ẹ̀ ṣe 120 láṣẹ Elédùmarè ọba. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ayé jíjẹ ní àjẹpẹ́ ayé lọ́lá Elédùmarè. Life begins at 60. Wọ́n ló ti kúrò ní 40. Wọ́n ní ká ẹ̀ ṣọ̀pọ̀ ọdún láyé láṣẹ Olódùmarè. Ààrẹ Olusegun Abiodun. Olówó orí Prọfẹ́sọ̀. Pásítọ̀ Mrs. Adéníkẹ́ Títílayọ̀ Egunjobi. Ọmọ Ògúndìmí Alóńdó. Ire ní mògùn aláàlágbẹ̀dẹ ara rere lọ́dẹ ọmọ. Ire ló ti gbà lọ bá mi mọ́ kọ́wé mi kan ò ní bá òun ṣubọ̀ lágbẹ̀dẹ ọmọ rọ́kọ́rọ́kọ̀rọ́kọ́. Ayé rere lọ́dẹ ọkọ olóríire tí fún lóríire tó bí àwọn ọmọ olóríire. Ẹni ẹlẹ́ni ò ní gbàṣẹ rẹ̀ ṣe lẹ́ṣẹ̀ Olódùmarè. Ìyáàfin Adébáyọ̀ yèyé oge of Chicago ló ní kí n pẹ́. Kí wọ́n àtọkọ rẹ̀ kẹ́ ẹ túbọ̀ pẹ́ kẹ́ ẹ gbọ́. Kẹ́ ẹ pẹ́ láyé kójú yóò má rí bí. Kẹ́rọ mọ̀mọ̀mọ̀mọ̀mọ̀ yín láṣẹ Olódùmarè. President Olusegun Abiodun Egunjobi o. Yèyé oge of Chicago. Ìyáàfin Yinka Dàdé Adébáyọ̀. Ọ̀rẹ́ rẹ̀ àtìgbà kékeré. Ọdọ́ta ọdún sẹ́yìn. Ló ní kí n kí ọ, ó ní kí n kí ọ. Ó ní kí n mú ọ̀rẹ́lẹ̀ bàbá tó bí ọlọ́mọ l'Egbado. Ilé ọmọ fèlèjà. Ọmọ mújẹmúdà. Ọmọ múdàrọ̀ fi ṣu ọ̀lẹ jẹ. Ebi bó nílé yìí ò bá tètè sùn. Bó bá pẹ́ lẹ́yìn ìkùlé. Bó bá yá òru á máa mú nílé yín lọ. Ọmọ Elédùmarè ṣe wẹ́rẹ́wẹ́rẹ́ o. Kọ́ wá bá mi Egbado. Nílé President Olusegun Abiodun Egunjobi ní kíákíá. Ọmọ lọ́dún o. Abiodun máa jẹ́ mi ní gbèjè. Máa jẹ́ mi ní gbèjọ. Ọmọ Egunjobi o. Ààrẹ Olusegun. Ọmọ Egunjobi ó yá nínú ilé bàbá tó bí ọlọ́mọ. Wọ́n bínú pé wọ́n bá láyé wọn gbà lórúkọ. Ilé bàbá rẹ̀ yá o. Abídẹ́mọ̀ Jubilee o. Ilé ọmọ wọn l'Egbado o. Ọmọ fèlèjà. Ọmọ àṣẹ̀ṣẹ̀ rẹ̀ wá kó o. Níbẹ̀ rí jáde. Ọmọ owó yẹlé pọ̀. Ògùn ló yẹ ta gbangba. Òtòṣì òkúkú yọ ọmọ èèyàn. Òtòṣì ló ṣubú lọ́jà ló fẹ́ rí sí. Olówó lè bàbá yín bá ṣubú. Ìgbẹ́ ẹkún ní mọ̀ńtà. Ọmọ bàbá ta ní sẹ́wù kó wá wé o. Ìsẹ́wù bí ọ̀rọ̀ lówé.
adìyẹ òtòsí níjẹ lónìí gbẹ́ òòtò lówó lé bàbá yín níjẹ ní gbàngbọ̀ngbọ̀. ẹ dìgbò ọmọ bàbá tẹ̀bí tààrẹ. òkú ló yẹ lẹ́jọ́ bàbá yín kú sóko ló dà pọ̀. òkú dọ̀rọ̀ sí bẹ́ẹ̀ lọ. ọmọ ọ̀rọ̀ yá lu ní ọ̀rọ̀ yá lù mọ́ ọ̀rọ̀ yá kẹ́kẹ́ ọ̀rọ̀ yá lù yẹn ọmọ akéyàyàyà bọ́lọ̀rọ̀ ó gbọ́ bọ́lọ̀rọ̀ bá gbọ́ kí lọ́lọ́rọ̀ ọ̀fẹ́ fi bàbá náà bàbá rẹ̀ ṣe. ọmọ ògógó kú máa ta ọmọ ògógó kú lọ́dọ̀ ọmọ kú lómi lómi. ẹ̀dìgbò ẹni ẹran kan ní jíjọ owó sàmbàsàmbà ògógó ọmọ ẹgbẹ̀rún àkàrà. ọmọ ẹgbẹ̀rún àkàrà ọmọ oníyan wá mi délé mo ti bọ́lọ̀ kiri ròde. oníyan wá mi délé mo bọ́lọ̀ kiri ròde. ẹ̀dìgbò ọmọ bàbá tẹ̀bí tààrẹ. òkú ló yẹ lẹ́jọ́ bàbá yín kú sóko ló dà pọ̀n. òkú tẹ́ ẹ gbọ́dọ̀ jà tí ó ta o. òkú tí bàbá yín gbọ́dọ̀ jà tí ó mówó wálé ni bàbá yín dá sọ fún tí wọ́n ń pè lẹ́gùn nínú ilé wọn bàbá tó bí yín lọ́mọ. ẹ̀dìgbò ẹni ránkàn ní jíjọ́ owó sàmbàsàmbà ògógó ọ̀pọ̀ ti jẹ́gùn o. happy birthday to you o. ẹni bí ẹni èèyàn bí èèyàn ọ̀rẹ́ rẹ̀ ọ̀rẹ́ ìyàwó rẹ̀ ti kékeré. lórí